ẹnìkan ń bè And I decree to one of people bí àmì ẹ bá lọ sókè ara máa tù ẹ́. You can say either amen, your life will be comfort. Gbogbo májẹ̀mú ìnira Whenever there will be every covenant of lórúkọ affliction. Jésù ọ̀run bírèkì ẹ̀ lẹ́ẹ̀kan náà. In the name of Jesus, come wo palẹ̀. Kan pariwo pé mo dòmìnira o nínú Jésù mo dòmìnira. Ó yá sọ bẹ́ẹ̀. Mo dòmìnira o nínú Jésù mo dòmìnira. Ẹ pariwo sọ bẹ́ẹ̀ gbogbo ènìyàn. Bó ti ń sọ yẹn bẹ́ẹ̀ ni áńgẹ́lì òmìnira ń bẹ lálejò. Jẹ́ kí ohùn rẹ̀ lọ sókè jù bẹ́ẹ̀ lọ. Mo dòmìnira o. Oya sọ bẹ́ẹ̀. Wàá máa pàṣẹ òmìnira àti ìtura sí ayé ara rẹ báyìí. Decree the freedom and the comfort into your life. Olúwa jẹ́ kí ara bẹ̀rẹ̀ sí tù mí. Lord, let me start expressing comfort. Olúwa sọ mí di òmìnira ní gbogbo ọ̀nà. Daddy, come and make me free in every way. Mú ìnira kúrò nínú ìrìn àjò mi. Daddy, take away afflictions and Mú anguish ìnira from kúrò my ní life. iṣẹ́ mi. Take away affliction from my Mú work. ìnira kúrò ní ayé ọmọ mi. Take away affliction from the life of my children. Ọkọ mi Olúwa jẹ́ ó gba òmìnira. Even my husband, let him be free. Gbogbo èèyàn ó yá bẹ̀rẹ̀ sí pàṣẹ òmìnira. Let everybody begin to decree of freedom right now. Pàṣẹ òmìnira. Decree freedom. Olúwa sọ mí di òmìnira. The Lord come and make me free. Sọ iṣẹ́ mi di òmìnira. Make my works to be free. Jésù Olúwa wa. Amen. Ìwọ tára máa tù jẹ́ kí n rọ́wọ́ rẹ. As many that will be comfort, please raise up your hands. Sọ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé ara máa tù mí. Tell somebody beside you that I'm going to be comfort. Ẹni ẹ̀ ò dáhùn fèsì ẹlòmíì sọ pé màá rí ìtura. I will experience comfort in the journey of my life. Ó dàgbẹ́ tó bá wí òun sọ fún pé àní máa rí ìtura. That person you are talking to did not talk. I will be comfort. Jẹ́ kí ẹni ẹ̀ mọ̀ sọ pẹ̀lú agbára pé ara máa tù mí. Say it powerfully that I'm going to be comfort. Ìwòye last year mo rántí àjọ witness October 1st náà. By this time last year, I can remember very well that we witnessed October 1st together. Bọ̀ mo bá ẹ yọ̀ ó bá èmi náà yọ̀ pé àtúnjọ witness ti Congratulate you, and so congratulated myself that we can see this year again. ní next year. Next year, Ẹgbọ́n tó ló wá wí. listen to what the Lord has said. Ní next year. Next year, Ẹ kọ ọ̀rọ̀ yìí lẹ̀. read down these words. Ẹ má gan àsọtẹ́lẹ̀. Please don't repeat it or reject it. Olúwa bá mi sọ̀rọ̀ púpọ̀ mi nílé sọ púpọ̀ lẹ́yìn because mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ọ̀rọ̀ yìí máa wúlò fún áàfù aláwa ń bí áàfù àwọn tó máa wúlò fún òṣìṣẹ́ máa kàn ra brief ẹ̀ tí mo Olúwa bá mi sọ̀rọ̀ nípa gígan àsọtẹ́lẹ̀. The Lord told me that for us to be rejecting prophecy, Olúwa ni má gan àsọtẹ́lẹ̀. say don't reject it or mock prophecy. Ẹni tó bá ń gan àsọtẹ́lẹ̀. Whosoever that mock prophecy,
kì í jèrè Ọlọ́run. You will never see the profit from God. Ìtumọ̀ gígan àsọtẹ́lẹ̀ ni pé kéèyàn máa yín mú sí àsọtẹ́lẹ̀. The meaning is that for you to be mocking prophecy. Olúwa sọ pé níwòye ọdún tí ń bọ̀. The Lord said by this time next year. Ẹ̀yin tẹ́ ẹ fi ẹsẹ̀ rìn ẹ gbé mọ́tò wá. That as many that walk with their barefooted will bring their cars. Amen. Amen in Jesus' name. Níwòye ọdún tí ń bọ̀. By this time next year. Ìwọ tó dá wá o mọ́mọ́ wá torí pé o bímọ o dá wá o mọ́kọ wá torí pé o tí ì lọ́kọ. Níwòye ọdún tí ń bọ̀ ìwọ àtọmọ àtọkọ lẹ́jọ́ dé bíbà. By this time next year you and your family, your child, your husband, your children, you shall all come here to this place. Má gan àsọtẹ́lẹ̀ yìí. Please don't mock this prophecy. Ohun Olúwa ni mò ń sọ jáde. It was the voice of the Lord I'm speaking out. Olúwa wípé kí ọdún yìí tó parí. The Lord said before this year we runs down. Kí oṣù yìí tó parí. Before the end of this month. Ìlérí Ọlọ́run tó ti gbọ́ tipẹ́ ó máa ṣẹ. The promise of the Lord that will be heard for long is going to come to pass. Mo ní ìlérí ẹ máa ṣẹ. The promise will surely come to Wọ́n bá pass. mi sàmì díẹ̀ sí. Mo ní ìlérí ẹ máa ṣẹ. Amen. A máa gbàdúrà mo táìmì tó yẹ ká parí ni àtòrí òjò yìí. Amen. Amen. Because of the rain. Máa sọ half tàbí kí n kọ́ra brief half or quarter. Ìtò àkù máa sọ dáadáa ní ọjọ́ Sunday. Á dẹ̀ lè pray lé lórí. We say the half of the quarter, the remaining one, I'm going to explain it very well on Sunday. I will pray on it. Ìkọ̀kọ̀ wà tá à ń pè ní ìyanu. There is something we call miracle. Ìyanu. Miracle. Òyìnbó kan fún wa ní extremely surprise. Tọ́pìn tó jẹ́ nǹkan tó surprise èèyàn. Something that is surprise Wọ́n us. pè ní ìyanu. They call miracle. Téèyàn bá rí ìyanu. If you see what they call miracle, Ọlọ́run fẹ́ sọ ayé àwọn kan di ìyanu. God wants to turn some people's life to miracle. Tó bá wà láàrin wọn ṣe àmì. Wàá rí ìrànlọ́wọ́. Among them, we are going to find help. Amen. You will receive help in the name of Jesus. Ẹ máa pè kan ní extremely surprise mi nǹkan tí kìyàn tó tán bá ní nǹkan wà extremely ó jẹ́ nǹkan tó no I don't sir listen sir. Ẹ tẹ́tí gbọ́. Ọ̀n tá a fi ń mú Ọlọ́run à ń mú Ọlọ́run bí ẹni pé mú bó ṣe lágbára tó. We are not handle God the way we supposed to handle Him. Nǹkan pè ní ìyanu. What we call miracle. Ìyanu kò ní ṣe pẹ̀lú ọpọlọ rẹ. The miracle does not have anything to do with your brain. Am I communicating? Yes, sir. Ìyanu ò ní ṣe pẹ̀lú ọgbọ́n orí rẹ. The miracle has nothing to do with the way you Ìyanu ò write. ní ṣe pẹ̀lú èrò rẹ. The miracle does not have anything to do with your thoughts or your thinking. Ìyanu ò ní ṣe pẹ̀lú sálárì tó ń gbà. The miracle does not have anything to do with the salary you are Ìyanu ò ní earning. ṣe pẹ̀lú íńkọ́ọ̀mù tó ń wọlé sí ọlápò. It does not have anything to do with the money that is Ohun coming tó to your ń pè ní pocket. ìyanu What we call ní miracle nǹkan tó ju sálárì rẹ lọ tó is ṣẹlẹ̀ sí something ọ. that is beyond your miracle that has Ní happened nǹkan in tó your ju life. íńkọ́ọ̀mù rẹ lọ tó ṣẹlẹ̀ sí ọ. That thing that is more than your Má income that happened. kẹ́kẹ́ prophesy báyìí o. Then the next night, Olúwa wípé God kí said, oṣù yìí tó parí. before this month runs to an end, Ìyanu òun ni òun kọ́. that miracle is Ó coming yá to mọ́tò us. yẹn ni wọ́n fi Uber ló gbé. Maybe it was Òun that ló that òun ló ní òun kọ́ ló ní. is the owner. Sálárì ò lè ká. People, the salary Àló ní. is the owner. Àló ń kọ́. It's not the owner. Ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ tẹ́ ẹ kẹ́gọ́ tẹ́ ẹ kẹ́gọ́ ohun olúwarẹ̀ lórúkọ Jésù ó yá gbà á sà. Amen. Amen. Amen in Jesus' name. Fire. Ohun tó lúwa ní gbé wá láàárọ̀ yìí nìyẹn o. That's what the Lord asked me to bring this morning. Extremely surprised. Ìyanu tó yà mí lẹ́nu gidi. Tó bá gbàgbọ́ If you believe, ó ń bọ̀ sà ẹlòmíì lè má gbàgbọ́ wáyé tó bá gbàgbọ́ tó fi ní gbàgbọ́ ni pé èlò mò ń gbà àwọn pásítọ̀ kan múnú wa dùn èlò mò ń gbà sálárì. some people might not believe because they know that what they are earning as a salary is nothing. They now begin to surprise. Ìyanu sà tó bá ti jẹ́ pé gbogbo tó achieve based on your salary based on your income yẹn ò ń ṣe ìyanu mọ́ yẹn kàn wà normal nìyẹn. If you think that Am I what you are earning communicating? or what you have is based on your income is nothing Kò yé again. kò tí ì yé yín. Don't understand? Nǹkan pè ní ìyanu What we call miracle, ó ní nǹkan tó ṣẹlẹ̀ tó ju tó ń rò lọ. there is what has happened that is beyond human understanding and knowledge or what you are thinking. Ìyẹn nìyanu ok pẹ̀lú bó ti wà ń sìn. As you are right now, Nínú ẹ̀yin tẹ́ dúró ààrẹ tó ń gba 30,000 lẹ́yìn salary Among the- ààrẹ tó ń gba 100,000 ààrẹ tó ń gba 200,000 am I communicating? Among the So people that are standing now in the listen tí
kí ló fẹ́ yà ọ́ lẹ́nu. What is that will surprise you? ó ra nǹkan tó pé ó ń gba 30,000 ó ra nǹkan 20,000 sí ìyanu nìyẹn. You are buying something of 20 and you are ó ń earning gba 30. Is that 200,000 miracle? lákàntì ó ra nǹkan 100,000 sí ìyanu nìyẹn. Is that miracle? mo ń gba 200,000 lákàn ní sálárì. I'm earning 200 as a salary ó dẹ̀ ra nǹkan 10 million. and you could buy something of worth 10 million láì dẹ̀ yàwó. without lending the money from Ìyẹn ni pé nowhere. ó kọjá tó ń rò. It's beyond that thing that you are thinking or you're ó understanding. kọjá tó expect. It's beyond what you are to expected. níwájú ọba májẹ̀mú. Before the God of covenant, mo wà ní sọ̀rọ̀ kan ní alẹ́ àná. I was one vigil yesterday bẹ́ẹ̀ ni mo night. tó olúwa. And I said, Lord, kí ló fẹ́ fún àwọn èèyàn rẹ ní on the first. what did you want to give your olúwa people on the ní first? lọ sọ nípa ìyanu mi fún wọn. The God said, go and tell them about my whole miracle. ìyanu mi kọjá ọyìn téèyàn ń rò lórí. The miracle of God is beyond what man ìyanu is mi thinking. kọjá sà yóò kọjá téèyàn lè fẹnu sọ. The miracle of God is ntò beyond bá what we tilẹ̀ sà can talk mọ́mì of. ẹ̀yin tó ṣe kéèkì tó bá lè explain bá ṣe ṣe kéèkì kì í ṣe ìyanu mọ́. If they can explain how they did this case, Am I it's no more a communicating? miracle again. báwo lẹ ṣe kéèkì. How did you do it? 20,000 la ṣe. We spent 20,000. ìyá alágbájá fún wa 10 èmi náà fi 5 kún ẹ ṣá ṣe but ìyẹn ò ń ṣe ìyanu mọ́. That's not miracle any longer. ìtàn ń pè ní ìyanu ni pé What we call miracle is, báwo ni kéèkì ṣe ṣe. how do àwa we náà máa Kai. lù nígbà tá a máa bẹ̀rẹ̀. we don't know, we don't even think of àkàrí how pé we stand. suddenly Akọ̀wé ní òjijì. ta ni mò ń bá wí Who is that suddenly person I'm talking to kí oṣù òjijì? tó parí Before this month we want to an end. suddenly Ní òjijì. gbogbo àwọn tó bú ẹ As many that have been suddenly ní òjijì. gbogbo àwọn tó ń fi ẹ ṣẹlẹ́yà As many that have been suddenly ní òjijì. gbogbo àwọn tó wù ẹ bí ọ̀lẹ As many that have suddenly been wọ́n á fi ọlá rẹ tọrọ. Amen. They will beg for your wealth in the name of Jesus. Amen. má gan ìsọtẹ́lẹ̀ tí mò ń sọ láàárọ̀ yẹn. Please don't mock the prophecy that I'm saying this morning. ẹ wò wá ẹ wò mí dáadáa. Please look at our daddy very well. o ò mọ Ọlọ́run dáadáa. It's because you don't know God very well. ọ̀pọ̀lọpọ̀ yín kàn ń sìn nìyẹn kàn ń tẹ̀lé ẹ̀ mọ́. So many people are just serving and following him, but you don't know him. ẹ̀ mọ́. You don't know him. look at me sir. Ẹ jọ̀ọ́ ẹ wo bàbá wa dára. kí ló múrú wa yìí. sir wọ́n ń ṣe pásítọ̀ lé wa. They're not doing pastor that in my family. kò sí pásítọ̀ ń bẹ̀. No pastor is there. amen. Amen. mo ti má àbúrò mi kan wá láti family house wa tí ó ti wá bẹ́rẹ̀ sẹ́yìn tó bá rí àwọn pé kọ́ọ̀kù mùsùlùmí lélẹ́yìí lè kì í ṣe àwọn àdàmọ̀lù kò ní kó wọn níṣẹ́ sọ fún ẹ pé kí lórúkọ tí wọ́n pè mùsùlùmí lélẹ́yìí so irúbi tèmi ti wá nìyẹn sáà wọ́n ṣe pásítọ̀ wọ́n hàn sí bẹ́ẹ̀lì wọ́n hàn mọ́ bá ṣe ń tu kí n wá dúró kí n máa sọ nípa Kristi Jésù mọ́mì n tó múlẹ̀ irú wa àwa ìdúró ti Kristi ẹ ṣe bóyá orúkọ tá a gbé lórí làjú tì ní a rí pé ó kọjá ẹ bẹ́ẹ̀ tí ń pè é. The Muslim priestess in my family, but for me to stand and stood Oh, with God, Christ is more than what we are calling God. ẹ̀yin ilẹ̀ ń pè tẹ́tù yálé aláwo ó mọ tó ní. Is it that we call on him and we go to Abalis? The That means first- you don't know what you have. the first Bible tí màá kọ́kọ́ lò láyé This is the first Bible that we use on earth. ọ̀dọ̀ àbá mi ni mo ti jí torí iṣẹ́ àáfàá ló ṣe ọ̀dọ̀ ẹ̀ mo ti kọjí kí ni àáfàá ń ṣe pẹ̀lú bíbélì What toró mọ tí ń bẹ́ ń bẹ̀. What is the clerical man doing with the Bible? Ìwọ Because you náà know wá. what is inside it. It's you that don't know bàbá ti it. kú ọ̀mísìn wa tó gbalẹ̀ bàbá kan lẹ́ bá mi ṣe If you live to this ẹ má place, you go dojú ó to tì mí Abalis. toró ọmọ tí ń jẹ́ ìyanu tó ń tẹ̀lé. Because you don't know what that one miracle that you are Náwó following. sí pẹpẹ, má kẹ́jọ́ Now tó fẹ́ someone jáde is yìí. tied to the altar. mo pe Ọlọ́run tí èmi mọ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ ìyanu. I call the God I knew that know his name is miracle. bí àmì rẹ bá lókè If your amen can be àmì náà louder. ìyanu máa jálù ẹ. Amen. The miracle will fall on you. Amen. Amen in Jesus' name. Fire. bí mo ti sọ̀rọ̀ ẹlẹ́mí ẹsẹ̀ tí ń ro. As I'm talking, some ẹ̀yin people tẹ that like kábíbélì is dáadáa itching. sá ẹ jẹ́ àsòótọ́rọ̀ Let's tell us the truth. nínú ìwé first king I think it's king First King. amen Amen. bíbélì sọ fún wa pé The Bible says, Elisha wí pé Elisha said, níwòyí ọ̀la by this time of tomorrow, a ó ta ìyẹ̀fun kan ní sékélì méjì that we are going to sell someone at the 2 shekels. tí mi ò bá ṣí wọ́n dàbí first king 7 ni second king 7 ẹ bá gbọ́ o nígbà náà ni Èlíṣà wí mo pé bọ̀ verse 1 nìyẹn o ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa ẹ máa gbọ́ o báyìí ni Olúwa wí níwòyí ọ̀la ní ìwòyí ọ̀la Ẹ. ni a ó ta òṣùwọ̀n ìyẹ̀fun kíkúnná kan Ní. ní sékélì kan Ẹ. ní ẹnubodè Samaria. God bless you ìjòyè kan wà ẹ lísì sí mi dáadáa o The chief,
ìjòyè yìí There is a chief. ó wà nínú government. He was in among the ẹ wò government. mí dáadáa please. Look at her daddy very mo well, ti fẹ́ please. round up. I'm mo about to fẹ́ round kó up. mọ tí tọ́lá ọ̀rá mi ni mò ń sọ yìí o. This is what God olúwa said me, náà I'm tí ó saying. bá gbọ́n tó wí. That's màá many fi that ìyanu bẹ̀ ọ́ kóṣù yìí tó parí. As ọlọ́run many that- níwájú ọba májẹ̀mú bíbélì rẹ̀ olúwa lóṣù yìí ni kò ní yẹ. The Lord said ní this ìmúnú year to ẹ̀dùn never. ọlọ́run májẹ̀mú gbọ́. God knows. ọlọ́run sọ bẹ́ẹ̀ fún mi. The ó Lord ní told sọ me. tán pè ní ìyanu extremely surprised. Ìyanu tó ga. bí mo ṣe ìyanu- gbọ́ gírámà yẹn nìyẹn That's how I extremely read it. surprised. ìjòyè yìí ẹ lọ kà á o ẹ mọ story tí màá yẹn àwa kan bú màá yẹn ni o ẹ lọ ka chapter 6 ká lọ ka bí ìyẹn ṣe mú tó sọ pé wọ́n tún ta ìgbẹ́ ẹran láti jẹ ẹ lọ ka 1 King yẹn chapter 6 kà látòkèdélẹ̀ níbi tí ìyẹn mú dé wọ́n ta ìgbẹ́ ẹyẹlé Where there is family, there is. níbi tí ìyẹn sà definitely máyì mọ nǹkan tó ń sọ ó mọ economic Nigeria mọ́mí economic Nigeria yóò kò encouraging am I communicating. Yes, sir. irú ẹ̀ ní máyì ó mọ tó ń ṣẹlẹ̀ ní ìlú yìí ó mọ̀ pé èèyàn mú ó mọ̀ pé kò sí kankan láti lọ bá wòlíì sọ pé sà wòlíì kò lè rí bẹ́ẹ̀ ó mọ tó ń sọ so ó mọ tó ń sọ ni kò máa gbára Ọlọ́run. Knows what he's saying. There is family everywhere. am I communicating. Yes, sir. tọ́ bá ní ìlú ilé wọn parọ́. They said this Am I nation is communicating? tough. They did not ẹ dá lie. mi ló mọ̀. Yes, sir. tọ́ bá ní kò sówó wọn parọ́. They said there is no money. They know tọ́ bá what sọ they're pé saying. ìyẹn mú wọn parọ́. They say there is family. They know what they're saying. economic ò ká gbára Ọlọ́run. But the economy cannot even supersede the power of God. bó ti rí ẹ̀ ò kọ́ lọ. torí tó bá dé economy máa bẹ̀rù ó máa tẹ̀bà fọ́lọ́ ni. If it is economy, your family is going to bow for adẹ́tẹ̀ God. ni Ọlọ́run lọ lò láti mú ìlú tó yẹn ti mú àwọn adẹ́tẹ̀ lọ́lọ́run lọ lò sà ẹ à ń sọ fọ́lọ́run ẹ sọ fọ́lọ́run kí lọ́lọ́run ta lọ́lọ́run ò lè lò. Is that God cannot make use of? ta lọ́lọ́run lò fún Joseph odidi kèfèrí lásán Fáráò ó abòrìṣà tí ò mọ́ lọ. it was Gentile. sà Ọlọ́run lè jáde kó lo abòrìṣà fún ọ. God can use an idolatry person for èṣù you. ẹ̀yin tẹ ń gbọ́ pa èṣù dáadáa náwó sókè. If you know about Satan very Ǹjẹ́ o mọ̀ pé well, lift up Ọlọ́run your lè hand. lu èṣù fún ọ. God can use Satan for you. Ọlọ́run là ń sọ pé ẹ̀ tákò talking mọ about Ọlọ́run God. kákò bá mọ Ọlọ́run ó ní mọ̀ pé pásítọ̀ intention yẹn tẹ bá ní máa ra mọ́tò lọ́dún ìwẹ́ ó possible na but mi ò lè ra torí sálárì ní ẹ̀mọ́ yìí tí mò ń gbà ó mọ Ọlọ́run. If you knew God, you will know that you can buy the car without your salary. máyì mọ̀ pé mi Man tí you. màá sọ nítorí pé ohùn Olúwa. It was the voice of God. wòlíì wípé The prophet says, torí pé o sọ eléyìí because you have said ó máa this, ṣẹlẹ̀ it's going to bó happen, ò ní jẹ́ mbẹ̀. but you never taste of it. ẹ bá ń ka verse 19 ìwé yẹn That book, verse 19 ìjòyè náà sì dé ènìyàn Ọlọ́run náà lóhùn. verse Ó sì 19 wí pé- verse 19 Yes, sir. verse 19 ó yá. ìjòyè náà sì dé ènìyàn Ọlọ́run náà lóhùn. ó sì wí pé Aha. kíyèsí Nísinsìnyí. nísinsìnyí bí Olúwa tilẹ̀ sí fèrèsé ní ọ̀run bó bá sí fèrèsé irú nǹkan yìí a lè rí bẹ́ẹ̀. Ó lè rí bẹ́ẹ̀. ó sì wí Ó wí pé, pé kíyèsí kíyèsí. ìwọ ò fi ojú rẹ rí Wàá fi ojú ẹ rí. bẹ́ẹ̀ ìwọ kì yóò jẹ ò nínú. ní jẹ́ mbẹ̀. ó fojú rí lóòótọ́ o. you seen it truly? ó fojú rí to extend gbogbo ayé rí The whole world gbogbo ńgbà sees. tán fẹ́ bẹ̀rẹ̀ sí í jẹ́ When about to eat bí sọ wọn pé it, wọ́n ẹ̀pà ni even the man could not eat out of it. amen kí náà ṣe mà wọ́n ẹ̀pà Step to that. kí ló fà á What happened? toró kẹ́gàn ohun tí Olúwa sọ mọ́ Because kẹ́gàn you tí mo fẹ́ mock sọ what yìí the Lord has said. Please don't mock what God has mo wo said. time mi nítorí pójú ọ̀rọ̀ tàbí kíní kí n ká kọjá time a máa kọjú ìtókùn Sunday Pass náwó the sí mi time. báyìí. Now stretch your hands towards Eddie. Olúwa bí mi ò bá tiẹ̀ ráàyè sọ̀rọ̀ jinlẹ̀ fún àwọn ọmọ rẹ Daddy, if I Gbọ́ don't ohùn tell mi you láàárọ̀ the yìí. street thing, I didn't acting onto my voice this morning. ohun tí mo wí ni kò ṣe What I said is what you should do. bàbá mi My father, gbogbo ẹni tó náwó sí pẹpẹ as many that stretch their hands to the kí altar, oṣù tó parí before this month will run to an end, kí oṣù tó parí before this month will come to an end, kí oṣù tó parí before this month will come to an end, ìrànlọ́wọ́ tí mú ní gbàgbé ìṣẹ́ the kind of help that will make them to forget their ìrànlọ́wọ́ tí wickedness, mú ní gbàgbé ìyà the kind of help that will make them to forget their sorrow, ìrànlọ́wọ́ tí mú ní gbàgbé ẹkún the one that will make them to forget their ẹ cry. ṣe àmì gbà. Amen. Fire. ẹ jẹ́ n sọ méjì ká gbàdúrà mẹ́ta ọba tán Let me say two things and pray 3 prayer points. look at me Ẹ jọ̀ọ́ ẹ wo bàbá wa. ṣé mo rí kàlẹ́ndà mi Do I have calendar? kò sí ó wà mí ẹ ṣe mo appreciate yín
ẹ wo kàlẹ́ndà yìí. Look at this calendar. Amen. Amen. Mọ́ǹtì wo rè? Which month is this? January. Èyí nǹkan tó fi dé ibi tó parí sí. Mọ́ǹtì wo nìyẹn? June. Tàbá tó ń ṣí Open it sẹ́yìn. again. Mọ́ǹtì wo la tún máa pàdé mẹ́? July. Títí wọ December. Ọjọ́ tiẹ̀ nìyẹn. That's your own day. Òun yẹn ló máa ń lọ. Ọjọ́ Ọlọ́run kì í lọ. It's your own day that we go. The time of God never pass. Ọjọ́ ìlọ yìí lọ. The time of Ọjọ́ God ti lọ will never lórí mi. pass. Ọjọ́ Time is lọ́jọ́ going. kàlẹ́ndà yìí ló lọ. It was the Tí day bàbá of mi this bá calendar. dé. If my father arrived, Ọjọ́ rẹ̀ ò tí ì lọ. even the time will never pass or elude you. Ọjọ́ Ọlọ́run kì í lọ. The time of God will never pass. Ká Bíbélì ni. Don't you read your Bí sọ Bible? ma pé- The Bible says, Nígbà tí Sáárà when Sarah Ọlọ́run pe Abraham and God called wá Abraham, ka ìràwọ̀ ó ní now come and count the stars. ọjọ́ lọ. Say the time is going. Bàtà débì kan. But when he got to a place, Àwọn áńgẹ́lì wá bá And the- Abrahamu lálejò. and the angel visited Pé wà Abraham, á bímọ. that you're going to Kí have ni a Sáárà ṣe? child. Ọba bú ẹ̀rìn. Laugh. Ọmọ 90 tó lè bímọ mọ́. The woman at the age of Ọjọ́ 90, tiẹ̀ ló It was the lọ. whole time that has gone. Ọjọ́ èmi Ọlọ́run ò lọ. The time of God is had Ó ní never torí pé gone. ó rẹ́rìn. Because you laugh. Torí pé ó rẹ́rìn. Because you laugh. Ọmọ yẹn ẹ̀rìn ni ọmọ jẹ́. Mọ́mí Your child will bear kàlẹ́ndà ló laughter. kà. It was the calendar that Ọlọ́run you're kì í reading. ka kàlẹ́ndà. The God will never embark on the 10 calendar. years ti ọdún kan tiẹ̀ ni. Your own 10 years is a day for Ẹ má God. kẹ̀gàn prophet ẹ̀ náwó sí mi sà. Please stretch your hands towards Daddy. Ẹ̀yin tẹ́ gbà pé ọjọ́ ti lọ fún yín. As many that think that their time has gone in Ẹ̀yin time. tẹ́ wo ara yín bí ẹni pé ọjọ́ ti lọ. Many that look at their lives as if Ẹ̀ẹ́dẹ̀ wo ló wò pé ẹni pé ọjọ́ ti lọ ẹ sàmí. people the other day that looking Ta at ni mò ń bá wí láàrin o? that person I'm talking about. Ọlọ́run òun rẹ ni mò ń sọ yìí. God, I'm talking to Tí you. ọ̀rọ̀ rẹ lẹ́yìn lẹ́nu mi. What your word from Mo above to pàṣẹ. I decree. Bí àmì méje bá lè rọ́ ní ẹnu rẹ. Seven amen from Lórúkọ Jésù. Bàbá mi yóò dìde ìrànlọ́wọ́ sí ọ. God will rise up well Méje. for your life. Amen. Méje. Amen. Ó wá lọ́jọ́ lọ. Now say time has gone. Stop saying that. Ẹ jọ̀ọ́ ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ọjọ́ ti lọ. Time has not gone. Ọlọ́run mi bá dé. If my God arrived, Ó dé nìyẹn. that means he has arrived completely. Kí ni èjì Buhari? How old is Buhari? Ó yẹ kó ti lọ. Should have gone. Nígbà tó ń ṣe tó ní egun. Then when he was doing it, that he has everything to do it. Wọ́n gbé fún. That he did not give it to him. Ìgbà àkọ́kọ́ The first time, wọ́n gbé fún. they did not give it to him. Ẹ̀kejì The second time, wọ́n gbé fún. they refused to give him. Àwa tá ń rògbà pé Buhari eléyìí ò lè dé bẹ́ẹ̀ ó ti kú ọ̀rẹ́dì. We that are looking Ó that he ti can never darúgbó. get there, he has Ńgbà bàbá mi come ṣí kàlẹ́ndà Then tiẹ̀. when my father opened his own calendar, Tó ṣí kàlẹ́ndà he tiẹ̀. opened his own calendar unto him. Kàn fà á bẹ́ẹ̀ ni. He just placed him Àwa there. láìkí àláìkí ẹ̀. Whether he loved him or Ọjọ́ not. bàbá mi ló ń lò lọ́wọ́ yìí. It was the time of my father that is using Ọjọ́ now. tiyín ti kàlẹ́ndà yín ti lọ. Even the time of your own calendar you are counting Ọjọ́ has bàbá gone. tèmi ò lọ. But the time of my father did not go. Ó dẹ̀ dìde kó pariwo. Why can't you rise on your feet and shout? Pariwo níbi tó wà. Shout wherever you're standing. Pariwo níbi tó wà. Olúwa ṣíwé ìrántí kàn That mí. you open the book of remembrance unto me. Ẹ bá òye tó ń gbàdúrà. Olúwa ṣíwé ìrántí kan látẹ̀jọ́. Lord, open the book of remembrance unto me. Èmi máa pé ọjọ́ rẹ ò tí ì lọ Olódùmarè. Your God have never Ẹ ṣíwé ìrántí kàn mí. Ó yá. remembrance unto me, O Lord.
Jésù Olúwa wa. Amen. Ọ̀rọ̀ mi ò tí ì yà wọn kan. Ó People did kàdúrà not méjì. understand what I'm saying. More 2 prayer points. Mo ń sọ lọ́rọ̀ yìí tẹ́ ń wúra bẹ́ẹ̀ ni pé ọjọ́ ti lọ. I'm saying to the people that are looking at themselves as if time is gone. Mo ka mi kan ní bíbélì bí sọ fún wa pé nígbà tí Yorùbá àwọn English náà dá ọ but tí bá ka Yorùbá dé level kan á tú àwọn nǹkan kan tí wọ́n gan tí wàá máa wò. If I read the Yoruba Bible to some extent, it will explain Ó ní some nígbà things tí to me. nǹkan tó wà nínú definitely n tó wà ń bí a máa kú. Ó ní nígbà tí n tó wà nínú Sáárà ti kú Ọlọ́run sì tún ṣíwé ìrántí. Then when that thing that is in Sarah that is already dead and God still remember, open the book Ẹ bá of mi kárẹ̀ remembrance. Romans chapter 4 ẹ kà láti 17 to 20 Romans 4 n tí mo sọ ìwà rí mẹ́ nígbà tí so nǹkan inú èèyàn máa kú. Gẹ́gẹ́ bí a ti The kọ́ man can pé. die. Ẹ sáré kà á. Gẹ́gẹ́ bí a ti kọ́ pé. Ó yá, ó yá, ó yá. Mo ti fi ọ́ ṣe bàbá orílẹ̀-èdè púpọ̀. Aha, Ọlọ́run ní sọ bẹ́ẹ̀. Níwájú ẹni tí òun gbàgbọ́. Ẹ. Ọlọ́run fúnra rẹ̀. Tí ó sọ òkú di ààyè. Tí ó sì pe ohun ọ̀nì tí kò sí bí ẹni pé wọ́n ti wà. Ntó tí ò sí ẹ tọ́ba ló ti kú ntó ti kú nínú Sáárà That thing that ilé is ọmọ dead ti in kú Sarah. kò lè bí bàbá ó ti wọ mọ́nópọ́ọ̀sì ẹ̀ tó wá yàtọ̀ ọ̀tọ̀ ní kéèyàn mọ́nópọ́ọ̀sì tí yóò máa rí menstruation lẹ́ẹ̀kọ̀ọ̀kan eléyìí ti sísì kò wá mọ́. Menopause administration have ceased, it not come again. wọ́n tún ní Ọlọ́run tún pè tẹ́ bá lọ kanúwe Genesis chapter 18 Ọlọ́run tún pè pé máa bọ̀ wá kàràwọ̀ God called them. nígbà tó ń wọ 70 80 ló tún ní ó máa kàràwọ̀. When it was 70, 80, Sọ̀rọ̀ mi yá ọmọ Ọlọ́run ṣá èèyàn wọ 70 èèyàn wọ 80 Ọlọ́run tó máa bọ̀ ó yá kàràwọ̀ tó wà níbí ó tún kà á so bọ́mọ rẹ ṣe máa pọ̀ torí Ọlọ́run sórí rẹ children pé will ṣá be. mọ́mí ọpọlọ èèyàn ò lè stop Ọlọ́run bọ́lọ́run tí ń rò kọ́ ló ń rò The brain of a human can never bí stop God the way God thinks is not your ó ti ní thought. kọ́lọ́run kọ́ lọ́ máa rìn ó ní wá kàràwọ̀ Come and count the stars. ó kà ó ní bẹ́ẹ̀ lọ́mọ rẹ̀ He á rí counted them. He said, that's how your children will be. Abraham sàtúgbà kámú And Abraham just take it like that. mo gbà ọgbọ́n náà ni I believe you, God. ó kàràwọ̀ ìyàwó ò tún bímọ He counted the stars. Yet the woman did not bẹ́ẹ̀ give ní birth. ọjọ́ àfiyèsí kan But on the day that he not even noticed, ni àwọn kan kọjá lọ́nba tún ṣe wọ́n lálejò ńgbà wọn jẹ ń tán ìyàwó rẹ̀ dà ó máa lóyún ó máa bímọ ló bá bú ẹ̀rìn pé ẹ jẹ́ ń tẹ́jẹ̀ kẹ́ ẹ máa lọ ó nítorí pé ó sọ èyí because he said this, ẹ wá gbọ́n tó sọ. do you know what they said? Nítorí náà. mo bọ̀ ní Genesis chapter Genesis 21 Genesis ẹ 21, máa gbọ́ verse 6 o ẹ máa gbọ́ o verse 6. ẹ wá gbọ́n tí Sárà sì wí ẹ pé. máa gbọ́ Sára wí o Ọlọ́run pa mí lẹ́rìn. Ọlọ́run pa mí lẹ́rìn Gbogbo ẹni tí ó gbọ́. gbogbo ẹ tó gbọ́ Yóò sì rẹ́rìn yóò sì pẹ̀lú rẹ́rìn mi. pẹ̀lú mi. Many that had will laugh with me because God has made her laugh. ẹ̀yin wo lẹ fẹ́ rẹ́rìn How many of us that want to laugh? oṣù tó parí mi ì sọ kọ́rin tó parí o. I'm not saying before this year runs out, o for fẹ́ this rẹ́rìn month. ẹ fẹ́ rẹ́rìn You want to ẹ laugh? fẹ́ rẹ́rìn Yes, sir. ẹ fẹ́ rẹ́rìn Yes, ẹ sir. fẹ́ rẹ́rìn Yes, sir. ó kàdúrà méjì sá More 2 prayer points. o lè kúnlẹ̀ o lè You dọ̀bálẹ̀ o can lè kneel down, jókòó prostrate, or have your seat. má sọ pé Olúwa pamílẹ̀ lórí mọ́tò bóyá tọ́lọ̀ fẹ́ ṣe fún ọjọ́ mọ́tò lọ. What God is about to do it can be Olúwa more than that. pamílẹ̀ rìn bí ọ̀rọ̀ rẹ tó sọ lẹ́nu Ọládẹ̀jọ kí oṣù yìí tó parí. Father, according to your word and said from the prophet Oladejo, Má dà kọ́ take me mọ́tò down sí. before this month we runs down, oh Lord. gba mọ́tò tì Forget about the car. Ọlọ́run pamílẹ̀ rìn Lord, make me laugh, oh Lord. kí oṣù yìí tó parí. Before this month will come to an end. pamílẹ̀ rìn Lord, make me laugh. kí oṣù yìí tó kọjá lọ. Before this month will come to an end. pamílẹ̀ rìn Make me laugh, Lord. sọ bẹ́ẹ̀ Ọlọ́run ló ní o sọ It was the Lord that asked you to say that. ohun Olúwa mò ń sọ It fún was the ọ voice of the Lord, please say it.